ẹ ṣe rere kó dára, ẹ ṣe rere kó dára o, ẹ̀yin ayé kan ẹgbẹ́ ayé rere. Ladies and gentlemen, ẹ̀rùkù lédè àkókò yìí o, èmi ni bàbá yín ni o, mo tún dé o, Tasco bàbá táwà, ìjẹ̀gbọ̀n ṣe dárìn kẹfà, kúkú ìjẹ́jẹ́ bàbá tàrídì, ẹkùn ọkọ tẹ̀ wá. Mo tún dé sí yín lọ́rùn o, ẹ tún káàbọ̀ lórí ètò yín ètò wa, ìwé àwọn àgbà o, bí mo ṣe ń kọ́ yín ní òwe, ìwé àwọn àgbà orí kìíní ẹsẹ̀ ìkejìlá, ìwé àwọn àgbà chapter 1 verse 12. Tó kà báyìí pé bẹ́bí tí ò bá pẹ́ kú a sì fẹ̀yìn fẹ́ lẹ́yìn, bí ẹ̀bìtì ò bá pẹ́ kú a sì fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Kí ni ẹ̀bìtì? Kí ni eku? Òwe yìí òwe àwọn ọdẹ ni o. Bẹ́ẹ̀ ni òwe àwọn ọdẹ ni. Ẹ̀bìtì irúfẹ́ takú kan ni ẹ̀bìtì tí wọ́n fi ń mú bóyá bí eku bí ẹmọ́ bí àgọ́ nǹkan kan. Ẹ̀bìtì inú o, wọ́n fi irúfẹ́ takú kan ni. Kí wọ́n á ní ẹ̀yìn ọ̀pẹ. Ẹ̀yìn ọ̀pẹ ló dàbí ìjẹ̀ tí wọ́n fi dẹ takú lẹ̀. Tí ẹ̀bìtì ò bá ti wá pa eku, dandan ni kó yẹ pé ẹ̀yìn tí wọ́n fi dẹ́, dandan ni kí ọdẹ ó bá ń bẹ̀ o. Dandan ni kí ẹ̀bìtì kó fi ẹ̀yìn fún ẹlẹ́yìn. Ìtumọ̀ rẹ̀, kí ìtumọ̀ rẹ̀? Ẹ sòrìrè. Ìtumọ̀ rẹ̀ rèé o, tí wọ́n bá rán yín níṣẹ́ kan, gbogbo ohun tó fi rán yín jẹ́, tíṣẹ́ tó bá rán yín ò bá ṣeé ṣe, ohun tó fi rán yín jẹ́ ẹ gbúdọ̀ dá padà o, àdéhùn làdéhùn o. Bẹ́bìtì ò bá pẹ́ kú, dandan ni kó fẹ̀yìn fẹ́ lẹ́yìn o. Igbó ni àwọn bàbá wa máa ń lo irú òwe yìí, wọ́n máa ń lo irú òwe yìí ní àkókò ọgbà tó bá ti jẹ́ pé wọ́n rán ẹnìkan iṣẹ́ kan tẹ́ni ò wá ríṣẹ́ ń jẹ́, nǹkan fi ránṣẹ́, dandan ni kó fi jíṣẹ́ o. Ẹ̀tọ́ rẹ̀ ó fi jíṣẹ́. Kì í ṣe pé mo sọ pé ìdí ti jẹ́ tánìdí bú. Kì í ṣe pé mo sọ pé ó yá sọ pé ó ti lọ, ó lọ bó bísí ọlá ti lọ ni ọmọ ọ̀rẹ́ mi. Ìtumọ̀ rẹ̀ ni pé kéèyàn kó àkóyawọ́. Kéèyàn kó àkóyawọ́ ni ní tó bá fi rán èèyàn ṣẹ́. Iṣẹ́ mi tí ò bá ṣe é jẹ́, dandan ni kéèyàn dá padà pé tọ́ ń dá ẹran mi ò ṣeé ṣe o, òun rèé ẹ gbà o, ní tó ń pè lákòyawọ́ nìyẹn o. Ẹni tó wá rán èèyàn ṣẹ́, ó wá lè ní kéèyàn máa mú lọ, ó lè bú èèyàn. Ìgbà míì sì rèé ó lè gba nǹkan ẹ̀ padà, ó lẹ́tọ̀ọ́ àti àǹfààní lábẹ́ òfin àti lábẹ́ àṣà láti gba nǹkan rẹ̀ padà. Ẹ̀bìtì bó o bá pẹ́ kú fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ẹ̀yin alájẹrá, ẹ̀yin alájẹ ìbọ́kọ̀, tẹ́mọ̀ sọ pé ìdí tó máa fi nǹkan rán yín ṣẹ́, tẹ́mọ̀ sọ pé ìdí olóbobo kan ti jẹ́, káyìn ìdí olóbobo. Tẹ́mọ̀ sọ pé ó yá sọ pé ó ti lọ, ó lọ bó lọ láàrin. Rárá o, ẹ̀bìtì bó o bá pẹ́ kú fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ẹ fi nǹkan, ẹ dá nǹkan orí nǹkan padà. Òyà bó ṣe rí òun ó jẹ́ o, àgbò ní tán lórílẹ̀ o. Èmi ti yín tòótọ́, Tasco bàbá táwà, àgbò ní tán lórílẹ̀ o. Ẹ lẹ̀ ń bẹ̀ wọn, ẹ kú kalẹ̀.